lẹ́kùn àjàn o ọkùnrin jìgẹ́jìgán asebẹ́lẹ̀ sòkè dílẹ̀ àtìdí aláṣejù gbóná òkò kan ṣoṣo tí túgbẹ́ yẹ ká akérèmọ̀sẹ̀ yẹn jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà. ẹkùn ló ń ké sí. ojíire àbọ̀ ojíire o. mo jíire o mo jíire. ẹ má jíire ló pọ̀ lé. àfẹ̀gbòjò jíire nísàlẹ̀. bẹ́ẹ̀ni. bó bá wu ẹ má kó jíire. kó jíire bó bá wù. bó bá sì wù àfẹ̀gbòjò kó jíire nísàlẹ̀. bí wà àbìjà bá ti jí. má ti jíire. àbùsẹ̀bùsẹ̀ o. dúdú báyìí ní tọ̀dúndún. ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ń ti tẹ̀tẹ̀. bẹ́ẹ̀ni. ibi ọba tutù là á bá tẹ̀tẹ̀. bẹ́ẹ̀ni. ibi ọba tutù ń là á bá níní. bẹ́ẹ̀ni. kílé rẹ̀ ọmọ tutù bíi rinrin. àṣẹ. Abija. Anyo. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó ṣe àjàn. Ara ò ní ní ọ. Korogodo ayé ò ní lù fún ọjọ́. Àtúndínú. Akọ́dá ayé adé o. Adúpẹ́ lọ́wọ́ yín. Àṣẹ̀dọ́rùn. Àkọ́kọ́ tètè délé ayé tó dá tiẹ̀ sórí òfurufú. Sẹ́ka àwọn olú ayé ìbàlọ́wọ́ yín lónìí. Gìrìmúrí àwọn òde Ìjẹ̀ṣà. Bí ó yí àwọn òde Ìgbárí. Ọ̀yìn ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ àwọn olé Elégùdù. Agánrarara àwọn olé Elédùmarè. Ẹni ọkọ dá tiẹ̀ kí n tó dá. Èèyàn tọkọ tẹ tiẹ̀ kí n tó tẹ̀ lọ́jẹ̀. Ọ̀yìn ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ó dúpẹ́ lọ́wọ́ yín o. Ó dúpẹ́ o. Ìbàlọ́wọ́ yín ẹjọ́ ojú mi ṣe. Ẹ má jẹ́ yìí ò tún hun mi o. Torí iṣu sísun kì í hun ná. Èkúkú iṣu kì í máa hun ọ̀bẹ. Ìsùnsùn ni hun mọ́lẹ̀. Ẹ má jẹ́ ohun mi o. Arábìjà àrí yín. Bẹ́ẹ̀ni. Bàbá bí ní Abìjà ọdún kelòó ní tí àjàn àtàbìjà bẹ̀rẹ̀. ọjọ́ mọ̀dúpẹ́ lọ́yọ́ o. o. tá a bá ní firun dí gàgà ojú. ilẹ̀ ti ta sí díẹ̀. ilẹ̀ ta sí. bẹ́ẹ̀ni. àjàn máa pọ̀fọ̀ rẹ lọ tábà. Ajá o. Abija.